kò sí tójú òrírí kọ́lọ̀ ọba má jojú wá rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Inú lóko ẹyẹ ń gbé, gbogbo tó bá ṣe pàtàkì lára ẹ̀yà ara rẹ̀ ṣàpọ́nlé gbogbo wọn. Kò sí bí wọn ti dáná alẹ́ láyé àtijọ́ wọn ń jà, kò sí bí wọn ti ń jà. Báwọn ìyá wa bá jà láyé àtijọ́ tó bá gbọ́ pé wọ́n jára wọn sí òò, kì í ṣe pé kò sáṣọ lára wọn mọ́ o, aṣọ sì ń bẹ lára wọn làwọn ń pè ní òò. Àwọ̀tẹ́lẹ̀ tó kù lára àwọn ìyá wa tán ń pè ní òò làwọn obìnrin ìwòyí náà ń wọ̀ gẹ́gẹ́ bí aṣọ. Tẹ́lẹ̀ rí lọkùnrin fojú bọ́ṣọ lára obìnrin torí n tán fẹ́ rí ó ń bẹ lábẹ́ aṣọ. Ohun tí wọ́n ń bẹ̀bẹ̀ fún òjọ́júmọ́ lónìí torí òò lọ̀pọ̀lọpọ̀ rìn. Ohun tí òjọ́jú kì í gbówó lórí ọ̀pọ̀ ni ó gbà. Ọ̀bùnrí kó ọkọ ti ràn mọ́, ó látọjọ́ ọkọ òun ti kú lòun ti bomi sórí gbẹ̀yìn. Ẹ ti gbàgbé pórí ayélujára lẹ́wà, ohun tẹ́ fi síta ò ṣeé bò mọ́. Wọ́n lòun ṣàròyé pọ́kùnrin gidi ò pé ọ́, irú ní yanrú lọ́rẹ̀ẹ́, ẹni tí ó pè ọmọ tó pè ọ́ fún. Ẹja tán fi pàtẹ sórí igbá fáwọn oníbàárà láti rí kì í wu oníbàárà ara torí tó bá ń bẹ nínú igbá ní jọ wọ́n lójú. Bá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, káyé fẹ̀tẹ̀ ẹlẹ̀ ká máa palàpálàpá. Ọ̀rọ̀ kì í dùn sọ tó bá ti dórí abo, torí abo lọ́wọ́ tó pọ̀, gbogbo ẹ̀yà ara wọn pátá ló lọ́wọ́. Ohun tó lọ́wọ́ yìí náà la sì ń kéde pé kán máa fún lọ́wọ́. Wọn ò jẹ́ ṣègbè kájá ni sí òò, ẹ má sì mí gbọ́ o, ṣùgbọ́n báyìí ò bá já ọ sí òò, ìwọ gangan má gbéra rẹ síta ní òò. Ohun tá à ń pè lóge ó lọ́wọ́ nínú, tó bá soge ṣe ẹ̀sìn ní mú wá. Tẹni ó dé la rí, tẹni tí ń bọ̀ kò sẹ́ni tó mọ̀ gbà. Sọ́ra rẹ, má sọ̀rọ̀ rẹ dẹ̀kọ́ táyé ń tú sí òò.